olórí ìjọ tọ̀run láyọ̀ láwọlẹ̀ fún ìwọ tó dé ìjọ táyé yóò máa kọrin bí tọ́ adé ọkọ̀ wá sókè pẹ̀lú èrò tó yíkú àwa kígbe àwa kí fọlọ́run ìgbàlà wa wá kígbe àwa kí fọlọ́run ìgbàlà bí àwa nínú pọ́njú tá ń kọjá nínú iná a ò yí ìfẹ́ rẹ̀ tó dá ìfẹ́ tó dá wá sí tó sì mú wá súnmọ́ àwa ṣàṣeyàfihàn nínú ojú rere rẹ̀ ìfẹ́ mímú tó fi yàn wá tó ṣe wá ní tirẹ̀ láé. Wọ́n mú ọrùn èèyàn rẹ̀ kọjá nù ìṣàn ìdánwò àti òbẹ̀rù iná pọ́njú bó kò bá dènà tiwa. Ayé ẹ̀ṣẹ̀ àtẹ̀sù dojú ìjà kọ wá lásán lágbára rẹ̀ a ó ṣẹ́gun a ó sì kọ orin Mósè. Àwa fi gbàgbọ́ rògo tó ń fẹ́ láti fi wá sí àti òfòyà nítorí ńlá tó fi síwájú wa. Bó bá sì ká wá yẹn àwa bí fèsì tó kù la ò rí ọlọ́tún bàbá tó wá gbé wa lọ sọ́run. Olùgbàlà gbómi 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 mo wá sọ́dọ̀ rẹ gbà mí níbi àgbélébù. Olùgbàlà gbómi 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 mo wá sọ́dọ̀ rẹ gbà mí níbi àgbélébù. Olúwa jọ̀ọ́ gbà mí wọ́n níbí ọ nínú mọ́ alákòóso gbà mí níbi àgbélébù. Jẹ́ kí a gbàdúrà. Ní orúkọ Jésù, bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́, a yìn lógo. A fi ọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. A dúpẹ́ Olúwa nítorí ìfẹ́ yín sí wa, àwa òtòṣì ẹlẹ́ṣẹ̀ tí ẹ fi àánú gbà, tí ẹ fi àánú rà padà, tí ẹ sọ wá jí nínú ẹ̀mí, tí ẹ sọ wá di ẹni ìtúsílẹ̀ àti ẹni ìdáǹdè
tí ẹ ràn wá lọ́wọ́ láti jogún ìjọba Ọlọ́run. Ẹ ṣé o kábíyèsí. A fọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Kábíyèsí, ẹ gbọ́ ọpẹ́ wa, atóbi jùlọ ẹ gba ìyìn wa. A dúpẹ́ wípé ẹ ò fi wá sílẹ̀ fún ìyàjẹ́. A dúpẹ́ wípé ẹ ò jẹ́ kí ewu ọ̀sán àti ewu òru kí ó borí wa. A dúpẹ́ wípé nínú gbogbo ìdààmú àti wàhálà ayé ẹ ń pa wá mọ́ ní ọ̀nà wa gbogbo. A dúpẹ́ wípé ẹ̀yin ni ọba tí ó ṣamọ̀nà wa. Ẹ̀yin ni ọba olùdáríjì ẹ̀ṣẹ̀ wa. Ẹ̀yin ni ọba olùpèsè àìní wa. Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa. Olúwa ẹ gba ìyìn wa. Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa. Olúwa ẹ gba ìyìn wa. Olúwa gbàdúrà fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Bíbélì ní tí a bá bo ẹ̀ṣẹ̀ wa mọ́lẹ̀, a ò ní yè. Ṣùgbọ́n tí a bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, tá a sì kọ̀ ọ́ sílẹ̀, a ó rí àánú gbà. Olúwa jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa lónìí. A bẹ̀bẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. A bẹ̀bẹ̀ fún àánú àti agbára láti sá fún ẹ̀ṣẹ̀. Olúwa mọ̀ wípé ẹ̀ṣẹ̀ nìkan ni ó lè mú wa pàdánù ìjọba Ọlọ́run. Nítorí náà ẹ dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Olúwa ẹ ṣàánú fún wa. Olúwa ẹ kà wá yẹ láti di ọmọ Ọlọ́run. Ẹ kà wá yẹ láti rí ìjọba yín. Ẹ kà wá yẹ Olúwa láti ṣí ojú wa sí inú ìtẹ́ ògo. Olúwa ẹ ṣàánú fún wa. Atóbi jùlọ ẹ gbọ́ àdúrà wa. Olúwa nínú gbogbo ìgbìyànjú ayé yìí, nínú gbogbo wàhálà àti ìdààmú, nínú gbogbo làálàá kòókòó tí à ń rí ní ojoojúmọ́, ohun tí ó tóbi jùlọ ni láti jẹ́ ọmọ Ọlọ́run. Nítorí wípé kini ayé yìí yóò lọ, ọ̀run òun nílé onígbàgbọ́. Olúwa ẹ kọ́ wa láti sá fún gbogbo ìkẹ̀kùn ayé yìí, gbogbo ohun tí èṣù fẹ́ lò láti fi fà wá sínú ìgbèkùn, gbogbo agbára tí èṣù fẹ́ lò láti fi dè wá nídè, kí a má bàa lè gun kí a má bàa lè fìyẹ́ fò sínú ìjọba Ọlọ́run. Olúwa ẹ ṣàánú fún wa. Olúwa ẹ bà gbogbo ipá Sátánì jẹ́ nínú ayé wa. Olúwa, ògo yín tí ẹ ti fi lé wa lórí, àánú yín àti ẹ̀jẹ̀ yín. Olúwa, gbogbo ìtúsílẹ̀ tí a ti rí gbà nínú Kristi, ẹ kọ́ wa mọ̀ ṣe Olúwa, ká má bàa padà sínú ẹ̀ṣẹ̀. Olúwa ẹ ràn wá lọ́wọ́. Olúwa ẹ ṣàánú fún wa. Olúwa mọ̀ wípé nípa ìfẹ́ olùgbàlà kì yóò sí nǹkan. Olúwa ẹ ràn wá lọ́wọ́ láti rìn nínú ìfẹ́ olùgbàlà, láti rìn déédéé gẹ́gẹ́ bí ẹ̀yin Ọlọ́run ṣe ń rìn déédéé. Olúwa ẹ kọ́ wa láti kórìíra ẹ̀ṣẹ̀, láti fẹ́ràn ìwà mímọ́, láti fẹ́ràn ìgbésí ayé mímọ́. Olúwa ẹ ṣàánú fún wa. Atóbi jùlọ ẹ gba ìyìn wa. Ní orúkọ Kristi agbára wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ní òní a ó máa ka ìwé Bíbélì, àti ẹ̀kọ́ wa lónìí yóò dámọ́ ọ̀rọ̀ àkọlé yìí tó jẹ́ ìyè àìnípẹ̀kun. Ìyè àìnípẹ̀kun òun ni ẹ̀kọ́ tèmi dálé lórí. Yẹn ni pé a fẹ́ wo inú Bíbélì kí a rí nǹkan tí Ọlọ́run sọ nípa ìyè àìnípẹ̀kun. Ẹ jẹ́ kí a kọ́kọ́ ka ìwé Jòhánù orí 12 ẹsẹ̀ 45. John 12:25. John 12 from verse 25. Ó wí báyìí wípé wálé John 12:25. Ẹni tí ó bá fẹ́ ẹ̀mí rẹ̀ yóò sọ ọ́ nù. Ẹni tí ó bá sì kórìíra ẹ̀mí rẹ̀ ní ayé yìí ni yóò sì pa á mọ́ títí fi di ìyè àìnípẹ̀kun. Bí ẹnikẹ́ni bá ń sìn mí, kí ó máa tọ̀ mí lẹ́yìn, àti níbi tí èmi bá wà, níbẹ̀ ni ìránṣẹ́ mi yóò wà pẹ̀lú. Bí ẹnikẹ́ni bá ń sìn mí, òun ni Baba yóò bu ọlá fún.
Ẹ jẹ́ kí a tún ka ìwé Jòhánù orí kẹtàdínlógún ẹsẹ̀ kejì sí ìkẹta. John 17:2-3. Gẹ́gẹ́ bí ìwọ ti fún ní àṣẹ lórí ènìyàn gbogbo kí ó lè fi ìyè àìnípẹ̀kun fún gbogbo àwọn tí ó fi fún. Ìyè àìnípẹ̀kun náà sì ni èyí, kí àwọn kí ó lè mọ̀ ìwọ nìkan Ọlọ́run òtítọ́ àti Jésù Kristi ẹni tí ìwọ rán. Ẹ jẹ́ kí a tún ka ìwé ìṣe àwọn àpọ́stélì orí 13 ẹsẹ̀ 48. Acts 13:48. Orí báyìí wípé nígbà tí àwọn kèfèrí sì gbọ́ èyí, wọ́n yọ̀, wọ́n sì yin ọ̀rọ̀ Ọlọ́run lógo. Gbogbo àwọn tí a yàn sí ìyè àìnípẹ̀kun sì gbàgbọ́. Ẹ kí n tún kà lẹ́ẹ̀kan sí. Nígbà tí àwọn kèfèrí sì gbọ́ èyí, wọ́n yọ̀, wọ́n yin Ọlọ́run lógo. Gbogbo àwọn tí a yàn sí ìyè àìnípẹ̀kun wọ́n sì gbàgbọ́. A sì tan ọ̀rọ̀ Olúwa ká gbogbo ẹkùn náà. Jẹ́ kí a tún ka ìwé Róòmù orí 2 ẹsẹ̀ 7. Orí báyìí wípé fún àwọn tí ń fi sùúrù ní rere ṣe wá ògo àti ọlá àti àìdíbàjẹ́ ìyè àìnípẹ̀kun. Ṣùgbọ́n fún àwọn oníjà tí wọn kò sì gba òtítọ́ gbọ́, ṣùgbọ́n tí wọ́n ń gba àìṣòdodo gbọ́, ìrunú àti ìbínú yóò wà, ìpọ́njú àti ìrora lórí olúkúlùkù ọkàn ènìyàn tí ń hùwà ibi, ti Júù ṣáájú àti ti Hélínì pẹ̀lú. Ṣùgbọ́n ògo àti ọlá àti àlàáfíà fún olúkúlùkù ẹni tí ń hùwà rere, fún Júù ṣáájú àti fún Hélínì pẹ̀lú, nítorí ojúṣàájú ènìyàn kò sí lọ́dọ̀ Ọlọ́run. Bí a tún ka ìwé Róòmù orí 5 ẹsẹ̀ 21. Pé gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ ti jọba nípa ikú, bẹ́ẹ̀ ni kí oore ọ̀fẹ́ sì lè jọba nípa òdodo títí ìyè àìnípẹ̀kun nípasẹ̀ Jésù Kristi Olúwa wa. Ìwé Róòmù orí 6 ẹsẹ̀ 23. Nítorí ikú ni èrè ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n ẹ̀bùn ọ̀fẹ́ Ọlọ́run ni ìyè tí kò nípẹ̀kun nínú Kristi Jésù Olúwa wa. Tímótì kini orí 6 ẹsẹ̀ 12. Ó ní báyìí pé kí wọn kí ó máa to ìṣúra ìpìlẹ̀ rere jọ fún ara wọn dé ìgbà tí ń bọ̀, kí wọn kí ó lè di ìyè tó tọ́ mú. Táítù orí 1 ẹsẹ̀ 2. Orí báyìí pé ní ìrètí ìyè àìnípẹ̀kun tí Ọlọ́run ẹni tí kò lè ṣèké ti ṣe ìlérí ṣáájú ìpilẹ̀ṣẹ̀ ayé. Táítù orí 3 ẹsẹ̀ 7. Ó ní kí a lè dá wa láre nípa oore ọ̀fẹ́ rẹ̀, kí a sì lè sọ wá di ajogún gẹ́gẹ́ bí ìrètí ìyè àìnípẹ̀kun. Jẹ́ kí a tún ka ìwé Júùdù orí 1 ẹsẹ̀ 21. Ó
wí báyìí wípé ẹ máa pa ara yín mọ́ nínú ìfẹ́ Ọlọ́run, ẹ máa retí àánú Olúwa wa Jésù Kristi títí di ìyè àìnípẹ̀kun. Kí Olúwa kí ó ràn wá lọ́wọ́. Jẹ́ kí a tún ka ìwé Jòhánù orí 5 ẹsẹ̀ 11. Jẹ́ kí a dúró níbẹ̀ fún èyí. Gbogbo ohun tí à ń sọ láti àárọ̀, àǹfààní tí ó wà nínú ìgbàgbọ́ nínú Kristi àti ìtẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run, òun ni à ń sọ. Ìyẹn ni pé ẹnikẹ́ni tí ó bá ní ìgbàgbọ́ tí ó kúnná, ìgbàgbọ́ tí ó yè kooro, ọ̀nà dà tí a lè fi mọ̀, òun ni nípa ìfẹ́. Ìyẹn ni pé gẹ́gẹ́ bí a ṣe kà nínú ìwé Jòhánù àkọ́kọ́ ẹsẹ̀ kejì àbí kẹta, wípé tí a bá ní afẹ́ Ọlọ́run, tí a bá ní, báwo ni a ṣe lè sọ wípé a fẹ́ Ọlọ́run tí a kò rí, ṣùgbọ́n a kórìíra ènìyàn tí à ń fojú rí. Ìyẹn ni pé ìfẹ́ Ọlọ́run sí wa, ìfẹ́ Ọlọ́run ó tàn ká gbogbo ènìyàn, àti ẹni rere àti ẹni búburú. Nítorí náà ni Ọlọ́run ṣe fẹ́ kí a fẹ́ gbogbo ènìyàn, àtẹni rere àti ẹni búburú. Nítorí tí a bá ń fi ìfẹ́ hàn sí gbogbo ènìyàn, Ọlọ́run yóò wo ìfẹ́ wa, yóò sì fi dá wa lẹ́jọ́. Ṣùgbọ́n tí a bá ń jẹ́ kí ẹ̀tanú tá à ń jẹ́ kó borí wa, tá à ń fi búburú san búburú, a ó rí ìdájọ́ gbà ní ọ̀dọ̀ Ọlọ́run. Ìyẹn ni pé ẹni tí ó bá pera ẹ̀ ní onígbàgbọ́ tó múnádóko, irú ẹni bẹ́ẹ̀ yóò ní ìfẹ́ sí ẹni rere àti sí ẹni búburú. Ìfẹ́ yìí kò ń ṣe wípé ká kàn máa kíni, kò ń ṣe ìfẹ́ ojú lásán, kò ń ṣe ìfẹ́ ẹ káàárọ̀ ńbẹ̀ o nǹkankan, ìfẹ́ àtọkànwá. Ara ìfẹ́ àtọkànwá yìí ó túmọ̀ sí pé nígbà míì a lè ní láti bá wọn sọ̀rọ̀, kí a bá wọn wí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run pé arákùnrin arábìnrin, ọ̀nà tí ẹ̀ ń tọ̀ yìí kò máa bójú mu. Nítorí kíni, tá bá ní a fẹ́ràn ọmọnìkejì wa, ìfẹ́ yẹn yóò kúrò nínú ọ̀rọ̀ ẹnu lásán. Ọlọ́run fẹ́ kí ó farahàn nínú ìwà tá à ń hù. Ẹnikẹ́ni tí ó bá fẹ́ Ọlọ́run tí ò fojú rí kò lè kórìíra ènìyàn tí ó ń fojú rí. Olúwa ẹ kọ́ wa mọ̀ ṣe láti ní ìfẹ́ àti ọkàn wa. Nítorí ayé ìkà ni a wà lóòótọ́, ayé búburú ni ayé tí a wà yìí, ayé ìjà àti ááwọ̀. Ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá ní ìgbàgbọ́ tí ó múnádóko, ìgbàgbọ́ nínú Kristi, Bíbélì sọ fún wa wípé a ó rí ìjọba Ọlọ́run. Nínú ìjọba Ọlọ́run kò sí ìjà, kò sí ẹkún òun òṣè, kò sí àìsàn tàbí àwọn ohun búburú àti ìta fojúrí àti ìta òfojúrí. Ìdí nìyẹn tí a gbọ́dọ̀ máa lépa ìjọba Ọlọ́run. Tá bá rántí wípé lóòótọ́ ayé tí a wà yìí ó kún fún rúdurùdu, ayé yìí ó ṣókùnkùn, ṣùgbọ́n ìjọba Ọlọ́run ayọ̀ ló wà ńbẹ̀, àti ìgbádùn àti gbogbo ohun tí ayé yìí ò lè fún wa. Tá bá ń retí ìjọba Ọlọ́run, tá à ń lépa ìjọba Ọlọ́run, ọ̀nà tí a lè fi mọ̀ òun ni tí a bá ń kórìíra àwọn ohun ọrọ̀ ayé yìí, tí à ń ṣe kíni tí à ń gbìyànjú láti pa ọrọ̀ mọ́ ní ìjọba Ọlọ́run. Nítorí ọrọ̀ ìjọba Ọlọ́run òun ni yóò gbẹ̀yìn, òun ni yóò ṣe kíni, òun ni yóò pè wá. Ṣùgbọ́n tá bá ń kó ọrọ̀ ayé ìjọ, lọ́jọ́ kan a ó fàyè lẹ̀, a ò dẹ̀ mọ irú ẹni tí ó jogún ọrọ̀ náà. Ó lè jẹ́ ẹni rere tàbí ẹni búburú. Ṣùgbọ́n tí a bá ń kó ọrọ̀ jọ nínú ìjọba Ọlọ́run, irú ọrọ̀ bẹ́ẹ̀
kò lè dìbàjẹ́. Ìyẹn ni pé ẹ jẹ́ kí a lé ìjọba Ọlọ́run ju bá ṣe ń lé gbogbo ohun tí ayé yìí ń gbé kalẹ̀ síwájú wa lọ. Bíbélì ní kí a pa ara wa mọ́ kúrò nínú ìbọ̀rìṣà. Ẹnikẹ́ni tó bá fẹ́ràn owó ju Ọlọ́run lọ, tàbí tó fẹ́ràn obìnrin ju Ọlọ́run lọ, tàbí tí ó fẹ́ràn ipò tàbí dúkìá ju Ọlọ́run lọ, irú ẹni bẹ́ẹ̀ ti ń hùwà ìbọ̀rìṣà. Ọlọ́run ò dẹ̀ fẹ́ kí a bọ̀rìṣà, torí ẹni tó bá ń bọ òrìṣà, irú ẹni bẹ́ẹ̀ ò lè rí ìjọba Ọlọ́run. Ọlọ́run yóò kọ́ wa mọ̀ ṣe. Kábíyèsí, a dúpẹ́ fún ọ̀rọ̀ yín tí a gbọ́ lénìí. Olúwa, ẹ kọ́ wa láti sá fún ẹ̀ṣẹ̀, ẹ kọ́ wa láti fẹ́ràn òtítọ́, láti fẹ́ràn ìwà mímọ́ àti ìgbésí ayé ìwà tí ó wu Ọlọ́run, àti ìgbésí ayé tí ó jọ tọlọ́run. Ẹ kọ́ wa mọ̀ ṣe, kábíyèsí. A ò lè dá ṣe, ṣùgbọ́n ẹ̀yin ni ẹ lè dì wá mú láti sá fún ẹ̀ṣẹ̀. Olúwa, ẹ kọ́ wa mọ̀ ṣe. Olúwa, ẹ ró wa ní agbára, nípa òye, nípa ọgbọ́n ènìyàn fẹ́, ṣùgbọ́n nípa agbára ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́ olùtùnú ayérayé o, a gba àdúrà wípé ẹ ó túbọ̀ máa ró wa ní agbára. Ẹ ró wa lágbára kí a lè sá fún ẹ̀ṣẹ̀, kí a lè kórìíra ẹ̀ṣẹ̀, kí a lè fẹ́ Ọlọ́run tọkàntọkàn àti taratara, kí a lè fi gbogbo ọkàn wa yin Ọlọ́run lógo, kí a lè ní ìtara tó gbóná sí ìfẹ́ Ọlọ́run. Olúwa, ẹ ṣàánú fún wa. Àtóbi jùlọ, ẹ ṣàánú fún wa. Olúwa, ẹ kọ́ wa mọ̀ ṣe. Ẹ ràn wá lọ́wọ́ láti jogún ìjọba Ọlọ́run. Ẹ ṣé o, kábíyèsí, torí ìjọba ni tiyín, agbára ni tiyín, ògo ni tiyín, láé àìnípẹ̀kun. Olúwa, gbàdúrà fún ọ̀sẹ̀ tí a ń wọ̀ yìí. Olúwa, ẹ̀yin ni ọba tí ó mọ ìgbẹ̀yìn láti ìpilẹ̀ṣẹ̀. Kábíyèsí, a gbàdúrà nínú ọ̀sẹ̀ tí a ń wọ̀ yìí. Olúwa, ẹ ṣamọ̀nà wa. Olúwa, ẹ darí wa. Olúwa, ẹ tọ́ ipasẹ̀ wa sí ọ̀nà rere. Olúwa, ẹ má jẹ́ kí a ṣubú sọ́nà bí èéfín. Olúwa, ẹ má jẹ́ kí a rìn nínú ìparun. Olúwa, gbogbo ohun búburú tí èṣù ti fi sí ọ̀nà, Olúwa, gbàdúrà nípa agbára ẹ̀mí mímọ́, ẹ ó mú gbogbo ìdojúkọ yẹn, ẹ ó mú wọn kúrò. Olúwa, ẹ kọ́ wa láti rìn ní ọ̀nà tí ó tọ́ àti ọ̀nà tí ó yẹ. Ẹ gba ọpẹ́ wa. Kábíyèsí, ẹ gba ìyìn wa. Olúwa, ẹ ṣamọ̀nà wa. Olúwa, ẹ pèsè fún àìní wa nínú ọ̀sẹ̀ yìí. Olúwa, ẹ ṣí fèrèsé ọ̀run lé wa lórí, kí a má ṣe aláìní ohun rere kan ní orúkọ Jésù. Torí àwọn kìnìún a máa ṣaláìní, ebi a sì máa pa wọ́n, ṣùgbọ́n àwọn tí wọ́n gbẹ́kẹ̀lé Olúwa, wọn kì yóò ṣaláìní ohun rere kan. Olúwa, gbàdúrà ní orúkọ Jésù Kristi agbára wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ̀yin Olúwa lógo, ògo f'Olódùmarè.